mo buri buri titi mo dele ikan ikan pawopo won mole mo buri buri titi mo dode awon irun se lawon irun pawopo ti won magiyan awon yin ko se bi won ti pawopo won safara Nigeria eje katara awon era to n kokoro keko ife oluwa wa ife lọlọrun wa baba le fife gbe ninu krisi ojo te sulopo tausa ti ibo ti yaruba wa ajeje owo kan ogberu dori rara eje ka pawopo ka tun Nigeria yi wo ni e ori ojo ni wa awa obeyin kan sota laye nbi se be ni ejiri sa le jinta baba na petepete npo pa nko o sese ko tabara le be ni ko tabara oko eni oro ba kan ko ma fi se binu rara iwa la ni eje atun se kaye le da fun gogbo wa ni oro yi o yo gogbo awon lori wa sile rara ki won ma jelu mo epe ki won o selu re ni iwa jebanu ati bambam ni mo yo le gbe Nigeria ani eje ki won o selu re nitori ojo ati sun omo eda ki won o selu re nitori ojo ta o duro niwaju ite idajo mimo ta o jejo ba ati gbele aye se kaye o le dara ni ani korun o le sun won fun gogo wa okoko wa dami loju wa yi wipe Nigeria yi nko owo gogo nbo wa depo ni ani se ile wa yo pada wa san fun wara ati fun oyin aboyin ile won o bi were awon ti o ti bi nko won to wa labosun fi pomo lara iwa jinigbe yo dopin awon eleya meya nko ani ogun eleya meya to won esin nko yo do won afiseyin ni loruko Kristi Jesu nje mo se ileri fun orilede mi Nigeria lati je olododo ati olotito eniyan lati sin pelu gbogbo agbara mi ni lati gbe ga fun iyin ati ogo re ki oluwa ki o ran mi lowo lati mu ileri mi se.